Jagun àníwúrà ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ̀. Mo kí gbogbo wa pátápátá ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Good morning, good afternoon, good evening to every one of you. Nice to see you here once again. Ogale Owebiti, you're welcome. I can see you. Hey, Auntie Lamide, my love, Owebiti, thank you. You're welcome. Ẹ káalẹ́ gbogbo lé mo kí wa. Mo ṣe ìbà kódà, mo ṣe ìbà ṣẹ̀dá. Mo júbà Elédùmarè. Alábẹ́nú àsásí. Kábíyèsí Elédùmarè ọlọ́wọ́ gbogbo tí yọmọ rẹ̀ lọ́fìn. Ọba tó dá òkùnkùn, ọba tó dá ìmọ́lẹ̀. Ọba tí kì í fi igbá kan bọ̀ kan nínú. Mo ṣe ìbà Elédùmarè. Mo ṣe ìbà ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòrè. Mo ṣe ìbà gbogbo gbanúmọ̀lẹ̀ pátápátá. Mo júbà àwọn tó ti kọ́ tẹ̀ kí n tó tẹ̀. Mo júbà àwọn tó ti kọ́ dà kí n tó dà. Mo júbà àwọn tó ti kọ́ rìn kí n tó rìn. Mo júbà lọ́wọ́ orí. Mo júbà lọ́wọ́ egúngún tí kì í jẹ́ kí ayé ẹni ó bàjẹ́. Egún tí jẹ́ káyé ẹni ogún. Mo ṣe ìbà lọ́wọ́ egúngún. Mo kí ọkùnrin, mo kí obìnrin lẹ́ẹ̀kan sí, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Orúkọ mi ò yí padà. Èmi náà ni Yèyé Ajíṣìkẹ́mi Olókun Ọmọlára Ọlátúnjí. Mo kí yín láti ìlú Ìlọrin. Ẹ ti mọ̀ wípé oníṣẹ̀ṣe ni mí pọ́nbélé, olóríṣà ni mí. Kí Elédùmarè kó túnmọ̀ wá tẹ̀ wá síwájú sí i. Mo fẹ́ bá wa sọ̀rọ̀. I will be spending just 1 hour. Let me check what the time is. This is 9:05. 9:05. Kí Elédùmarè kó dá wa sí, ó máa fi di 10 o'clock. Màá mú ètò wá sí ìparí. Àwọn àwa yẹn tí ọmọ mi ò bá pariwo, you know I just gave birth. I have a new baby, so I hope he doesn't cry. So if he does not cry, that means I'll be spending an hour here. So I'll be talking to us on a very vital and important topic, which I would love every one of you to sit down and then gently listen to me. I know you are going to learn one thing or the other tonight. But before I start, kindly help me share this program. Yes, let it go far, please. If you truly love me and you are not ashamed to be seen with me, kindly help me share this program. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ bá mi share kí àwọn ẹlòmíì kí wọ́n lè jẹ àǹfààní ọ̀rọ̀ tí mo fẹ́ bá wa sọ. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí mo mọ̀ wípé mi kọ́ ni mo fẹ́ sọ. Tọ́ ẹ̀yin ẹgbẹ́ ọ̀gá àgọ́ ṣẹ̀ṣẹ̀ lábàtà. Àjọ ni má fara kan ní àpọ̀jọ́jọ́ wọ̀lú àfi ojú tán alẹ́. Ìbáyìí ni mo ṣe báyìí o, mo wá pè yín kẹ́ ẹ̀rọ wá báyìí o. Gbogbo ẹ̀yin gbanúmọ̀lẹ̀ ẹ̀rọ wá. Ẹ wá bá mi ṣe mi ò lè dá ṣe o. Ẹ wá gbẹnu mi sọ̀rọ̀. Ẹ̀yin lẹ rán mi níṣẹ́ tẹ́ ní kí n nìṣó. Wọ́n dẹ̀ sọ pé àdáṣe ní ọmọ ìwọ gbọdọ̀ ọ̀hún mọ́. Ẹni tó rán ni níṣẹ́ là bẹ̀rù àwọn oníbẹ̀rẹ̀ ẹni tá ò jẹ fún. Irúnmọlẹ̀ ló pè mí ló rán mi níṣẹ́. Ó dẹ̀ dá mi lójú wípé kò ní hun mí. Bẹ́ẹ̀ ni ó dá mi lójú wípé kò ní hun mí. Èmi ò ní ṣì wí, ẹ̀yin ò ní ṣì mí gbọ́. Láṣẹ àdániwáyé. Lẹ́ẹ̀kan sí bá mi share tẹ́ bá mọ̀ pé nífẹ̀ẹ́ mi. If you know you truly love me and you do enjoy my programs, kindly help me share this particular program now. Ẹ bá mi share jẹ́ kó lọ sí iwájú. Machiavelli, thank you so much. Mo kí yín o, ṣàlàáfíà lẹ wà. Ẹ káàárọ̀ mà, ṣàárọ̀ lẹ́yìn wà lọ́dọ̀ yín ní Delta State. Ṣàárọ̀ lẹ ti wà ní bàbá mi Elédùmarè ní jù wá sílẹ̀. Nítojú ilẹ̀ mọ́lẹ̀ ọmọ aráyò ní fẹ́ gbà fún wa lóúnjẹ. Me, I don't know how to speak English that much. Please use pidgin or English. Mọ̀ pé mi ò gbé èbó. Kí ló fẹ́? Kí ló fẹ́? Máa lọ náà mo wà live program. Tó bá yá máa bá ìṣọ̀gbà tẹ́ máa wọlé. Elédùmarè kó máa bá wa lọ.
So I can't use English that much. I don't know how to speak English. So this English that I'm speaking is difficult to speak. But basically, I'll be using Yoruba, but I can put in small English like this one. I'm putting in like small pidgin. So I'll be talking to us about spirituality and trance in Ìṣẹ̀ṣe. Yes. Tí a bá ní pé ká sọ̀rọ̀ pé kí ni Ìṣẹ̀ṣe, Ifá ní bàbá ẹni ní Ìṣẹ̀ṣe, ìyá ẹni ní Ìṣẹ̀ṣe, eégún ilé ẹni ní Ìṣẹ̀ṣe, orí ẹni ní Ìṣẹ̀ṣe. Ṣùgbọ́n Ìṣẹ̀ṣe tí à ń practice ní ìsinyìí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. Tá bá sọ generally pé ta ni oníṣẹ̀ṣe, ọ̀pọ̀lọpọ̀ á ní àwọn tó máa ń bọ òrìṣà ni, àwọn tí wọ́n máa ń bọ Ògún, àwọn tí wọ́n ń bọ eégún tó ń bọ gbá tó ń bàwọ̀ ni oníṣẹ̀ṣe. Good evening, my sister. Good evening. Thank you. All thanks to you. Thank you. You're welcome. Tí wọ́n bá sọ pé ta ni oníṣẹ̀ṣe, wọ́n á ní àwọn tí wọ́n ń bọ òrìṣà. Ṣùgbọ́n tí a bá sọ pé ká wo Ìṣẹ̀ṣe, is Ìṣẹ̀ṣe all about òrìṣà bíbọ ṣá? Is it just ká kàn máa jó, ká lùlù, ká pa ẹran, ká jẹ? Is that all what Ìṣẹ̀ṣe entails? Tí a bá ní ká sọ̀rọ̀ nípa Ìṣẹ̀ṣe, ìtorí ẹ̀ ni mo ṣe fẹ́ sọ̀rọ̀ nípa spirituality and trance in Ìṣẹ̀ṣe. Ṣé rí program tí mo fẹ́ ṣe yìí, ẹni tí ó máa wúlò fún jù òun ni ẹ̀yin tí ẹ ń bọ̀. Yes, this program will be very useful for you that is just coming, that upcoming traditionalist. Yes, this program is going to be very useful to you. Ó máa wúlò fún ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. My dear sister, you no go vex. I go dey mix am together, no vex, Don't worry, I'll mix everything up. I will make sure you at least understand, let me say 60% of what I am saying. So I want to talk about spirituality and trance in Ìṣẹ̀ṣe. And that the reason why I said this topic is going to be more useful to you who is just coming into Ìṣẹ̀ṣe, an upcoming traditionalist, or let me say an upcoming traditional practitioner, an upcoming traditional practitioner. Yes, because majority of the upcomings are people that are coming from either one other religion or the other. We have people coming from Islam into Ìṣẹ̀ṣe. We have people coming from Christianity into Ìṣẹ̀ṣe. You remember I used to say this thing. I used to say something. I would say everybody cannot be a Muslim. It is craziness or foolishness for a person to think everybody will be of one particular religion. If Olodumare wants us to be of one religion, he won't send anybody. Olodumare is capable of turning everybody to a particular religion, or to just, he has the power. I cannot say Olodumare is not even, we don't even know if Olodumare is a man or a woman. We don't know if he is an hermaphrodite. But Olodumare is a collection of every energy. Olodumare spreads everywhere. The air we breathe, let me say the connection of every energy, like the air, the fire, water, and every other energy. Olodumare is the composition of everything. And we cannot say what gender Olodumare is. But I want to tell you that Olodumare will not tell you to help him or her or she to make anybody, or to make anybody into or to bring anybody into a particular religion. I think you understand what I'm trying to. That's my point. That is to say, everybody cannot be a Christian, everybody cannot be a Muslim, and at the same time, everybody cannot be a traditionalist. Yes, everybody cannot be a traditionalist. So we would always find ourselves wherever Olodumare has placed us. If you are going to church and you are supposed to be in an Orisha temple, if you refuse to be there, the thing that will bring you there will surely bring you there. No matter how adamant or stubborn you might want to be, except you choose within yourself to remain stubborn.
but I know something will be bringing you back to where you are supposed to be. That is what we call spirituality. Spirituality is very, very different from religion. Religion is a combination of a group of laws that was formed by human to control the mindset of humans. Nǹkan tí mo sọ ni pé ẹ̀sìn jẹ́ nǹkan tí àwọn òfin tí a kójọ pọ̀, àwọn ọ̀rọ̀ tí a kójọ pọ̀ láti lè fi dè ọpọlọ ọmọ ènìyàn sí ojú kan. Ṣùgbọ́n tí a bá sọ̀rọ̀ nípa spirituality has no boundary. Spirituality is beyond the physical. Spirituality is knowing that there are so many things that is much more than religion. Nǹkan tí à ń pè ní spirituality nìyẹn. Òun ni wípé ká mọ̀ wípé àwọn kan tó ju ẹ̀sìn lọ wà. There are things that are higher than religion, that are higher than prophets, that are higher than religious beliefs. Òun ni à ń pè ní spirituality. Now, talking about spirituality nínú ìṣẹ̀ṣe, I am a spiritualist. Mo máa ń sọ ní gbogbo gbà. A spiritualist is somebody who does not follow a particular law. A spiritualist is somebody who does not have to live to please a particular set of people. A spiritualist is somebody who does not have to wait for a set of people before he or she can walk. Mi ò mọ̀ bóyá ọ̀rọ̀ tí mò ń try láti sọ bóyá ó ń yé wa. Wọ́n máa sọ pé màmá bá yín ju English àti Yorùbá mọ́ mọ́ra wọn ní sẹ́wọ̀n pé mo ti sọ pé mi gbọ́ èdè òyìnbó. Ẹ gbà mí bí mo bá ṣe ń sọ ni. Nǹkan tí mò ń sọ ni wípé tá a bá sọ̀rọ̀ nípa spirituality ò ní boundary. Spirituality ò ní ṣe pẹ̀lú pé a gbọ́dọ̀ tẹ̀lé òfin tàbí ìlànà kan kí a tó lè sọ pé a fẹ́ sin Olódùmarè. Spirituality ò ní ṣe pẹ̀lú pé a gbọ́dọ̀ gbọ́ràn sí ẹnìkan lẹ́nu ká tó lè sọ pé a fẹ́ jọ́sìn fún Olódùmarè. Spirituality jẹ́ nǹkan tó ń wá láti inú ẹ̀mí, the soul. The spirituality comes from the soul, while religion comes from the flesh. Ara ni a fi ń ṣe ẹ̀sìn, ẹ̀mí ni a fi ń ṣe spirituality. Ìyàtọ̀ tó wà ńbẹ̀ tó gedegbe ni. That is why tó fi jẹ́ wípé ẹni tí ó bá jẹ́ spiritualist, ẹni tí ó bá jẹ́ pé spirituality ló ń ṣe, àwọn èèyàn báyìí ẹ̀mí ni wọ́n fi máa ń ṣe iṣẹ́, kì í ṣe ara. Ẹni tó bá jẹ́ ẹlẹ́sìn ló máa ń fi ara ṣe iṣẹ́. Ẹni tó bá jẹ́ ẹlẹ́mìí, ẹni ẹ̀mí, spiritualist, ẹ̀mí àti ọkàn inú ló fi ń ṣe iṣẹ́. Tí a bá wá sọ̀rọ̀ nípa òrìṣà, mo ti máa ń sọ fún wa dáadáa pé òrìṣà, they are energies. Òrìṣà does not have to do with this òrìṣà is for my particular, is for me alone and my family. No, they are energies. Òrìṣà máa ń radiate everywhere ni. Don't be surprised. The other day I said you might find somebody who is choosing by Oshun from the Igbo land or Hausa land. Possible dada. I was reading one particular write-up from somebody nínú group life tí ó ń sọ̀rọ̀ pé Igbo lòun, pé wọ́n máa ń pe Ọ̀ṣun lójú àlà òun lálà wọ́n ń sọ̀rọ̀ Ọ̀ṣun. Mo kò rẹ́rìn ni. I have so many things to say, but nítorí pé àwọn holy adao tí wọ́n máa fẹ́ máa sọ̀rọ̀ and I didn't have that strength to talk, so I just overlooked that particular post. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n mú wá sí ìbàyẹn ni wípé mo fẹ́ rán wa létí pé ṣe mọ̀ pé mo ti máa ń sọ dáadáa pé òrìṣà ò ní particular ààyò. Wọ́n máa ń ní ààyò èèyàn tí wọ́n yàn, ṣùgbọ́n wọn ò ní pé bí ìlú kan pé ìlú yìí ni mo choose. Òrìṣà máa dúró síbi tí ó bá mọ́. Òrìṣà máa dúró síbi tí àlàáfíà bá wà. Òrìṣà máa dúró síbi tí kò sí ìdàrúdàpọ̀. Tí èèyàn bá gbé kòkò kalẹ̀ tó bá ń ṣe òrìṣà tó bá ń fi ìbàjẹ́ ṣe, ẹ má wà surprise pé at the end of the day tẹ́ bá wò kòkò ẹ̀ empty ló wà nínú òrìṣà. Ò ní dúró síbi yamayama. Òrìṣà kì í dúró síbi rándanrandan. Wọn kì í dúró síbi tí wọ́n ti ń parọ́ gbá èèyàn. Wọn kì í dúró ti àwọn onífọwọ́nà. Bẹ́ẹ̀ ni ẹlòmíì ẹ máa rí tó ń ṣòrìṣà, ó máa ṣe nǹkan dáadáa. Ẹ máa mọ̀ pé ó máa gbádé sórí, máa ṣe oníyemọja àgbáyé ni mí, olókun àgbáyé ni mí, oníkíníkà àgbáyé ni mí. Ẹ rí wọn tán máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ wò ó dáadáa, ǹjẹ́ òrìṣà ń bá wọn gbé? Ǹjẹ́ òrìṣà wà ní ara wọn? Nǹkan tí a fi ń sọ tí spirituality ti wò ó nìyẹn. Ẹ máa ń wà surprise wípé ńgbà míì máa ń wà Ọ̀ṣun máa kúrò ní inú ilé ẹni tí ó rò pé òun gbé kòkò sílẹ̀ nítorí pé ọwọ́ ẹ̀ ò mọ́, á lọ sínú ṣọ́ọ̀ṣì á lọ fa ọmọ mi jáde láti yàn láàyò. Nǹkan tí à ń pè ní spirituality ni spirituality yìí ló ti wà láti ayébáyé.
òun ní ara ẹ̀ ní pé ká máa gbọ́ ohùn òrìṣà, ara ẹ̀ ní pé ká sùn kálàlà kí òrìṣà bá wa rìnrìn àjò, kí òrìṣà tọ́ wa sọ́nà, kó sọ fún wa pé ẹ já ewé báyìí, ẹ já egbò báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ara nǹkan tí à ń pè ní spirituality nìyẹn. Kò ní í ṣe pẹ̀lú pé rárá o bí ìyá wa ṣe máa ń ṣe nìyẹn o, àbí bàbá wa ṣe máa ń ṣe nìyẹn, ẹ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. No, ìyẹn ti bọ́ sí religion o. In tó bá ti mú wa tí òfin àti àwọn nǹkan kan ti ń dè wá mọ́lẹ̀ láti lè má spread the wings wa into what we are supposed to be spiritually, ó ti di religion. Ẹ jẹ́ ká má parọ́ fúnra wa. But when you talk about spirituality, spirituality ní láti ṣe pẹ̀lú ẹ̀mí, ó ní láti ṣe pẹ̀lú ọkàn, ó ní láti ṣe pẹ̀lú àwọn nǹkan míì tó yàtọ̀ sí nǹkan tí a gbé sílẹ̀ physically. Ẹni tó bá wà spiritually inclined, irú èèyàn bẹ́ẹ̀ á gbọ́ ohùn òrìṣà, òrìṣà bá sọ̀rọ̀, òun ni wọ́n fi máa sọ pé wọ́n ń gbọ́ ohùn, wọ́n ní ìmọ̀ àyà, a ní ìmọ̀ àyà, ìgbóhùn, ìríran, ìfèdèfọ̀. They are all connected to spirituality. And the funniest part is mo ti sọ rí pé gbogbo àwọn nǹkan tí mo dárúkọ yẹn has nothing to do with religion. A lè sọ pé kérù máa ní àwọn làwọn lẹ̀mí, àwọn làwọn ní èdè ẹ̀mí, àwọn làwọn ní trance, àwọn làwọn ní irọ́ pátápátá gbà ni. I told you so one other some months ago rather, in one of my videos I said mo láàlá tí ẹ ń gbé mo bára mi ní ìsàlẹ̀ òkun tó jẹ́ wípé èdè tí wọ́n ń sọ ń bẹ̀ exactly bí èdè ẹ̀mí tí wọ́n ń sọ ní àwọn kérúbù yẹn ni wọ́n ń sọ ní ìsàlẹ̀ òkun. Mi ní ojú àlá yẹn mo understand o, èdè tí wọ́n ń sọ nìyẹn mo understand, mo ṣáà mọ̀ pé mo ń sọ, àwọn náà ń sọ, wọ́n ń dá mi lóhùn. Eléyìí fi àfihàn fún èmi because ẹ mọ̀ pé mo máa ń sọ kankan, I will never lie to make things sweet. Mi ò ní sọ nǹkan tí mi ò rí nílé ayé mi. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí dáadáa, you know I am a very blunt person. Mi ò ní sọ nǹkan tí mi ò rí láti fi tẹ́ yín lọ́rùn. Mi ò ní parọ́ nítorí pé kó lè dùn. Nǹkan tí mo bá rí ni máa tẹ̀lé. And mo dẹ̀ máa ń sọ fún yín ní ọ̀pọ̀lọpọ̀ gbà yín pé àlá tẹ́ ẹ bá ńlá, ìran tẹ́ ẹ bá rí, ó wà more important ju any other thing lọ. Kò possible fún ẹ kó lálàá kí wọ́n sọ fún ẹ pé nǹkan báyìí ló yẹ kó ṣe o, this is what you are supposed to do, this is what and somebody else is now telling you another thing pé you know what I check for you. Kódà kí n sọ fún yín pé mo dẹ́rìn lógún fún yín kí n má sọ nǹkan míì tó yàtọ̀ sí àlá yín, ẹ tètè kó bàtà yín kẹ́ tètè má sá lọ. Tí a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀mí, it's from the soul, it is within you. Ìwọ fúnra ara ẹ ní ẹ̀mí, ló ní ẹ̀mí, ìwọ ní fúnra ní spirituality will come from within. Ibẹ̀ láti rí awakening. Mo ń sọ̀rọ̀ nípa awakening níjọ́ sí wípé awakening ni nígbà tí ọpọlọ bá ti ṣí, tí ìmọ̀ yín bá tún ti gùn ju nǹkan tí a ti kọ́ yín nínú ìwé lọ. Nígbà tí wọ́n bá sọ fún ẹ pé Jésù sì jẹ́ ọmọ Násárẹ́tì, tó jókòó bí àgùntàn tó pé òkè lóòótọ́ ni Jésù jẹ́ ọmọ Násárẹ́tì, Jésù Olúwa wa àmì tó dìde. Ọjọ́ tó o bá ti decide láti wá jókòó máa rò pé Jésù jẹ́ ọmọ Násárẹ́tì. Okay, nígbà tó wá jẹ́ ọmọ Násárẹ́tì yìí gbogbo ní Násárẹ́tì, báwo ló ṣe jẹ́, ọ̀nà bó ló ṣe jáde wá. Ìyẹn ti túmọ̀ sí wípé you are beginning to get awakened. The moment you start asking questions about what you were being taught, the moment you start asking questions about what you've read for a long time, you are getting awakened. And that is a spirituality process. O ti ń wọ inú spirituality nìyẹn. The moment you sleep and then in the dream somebody told you, oh yeah, go and do this, take this, do this, mix it together with this in your dream, that is spirituality. And now you now wake up and probably you went to meet your Oluwo, or you went to meet your Babalawo, or you went to meet your pastor, or you went to meet your Afa to narrate the dream, and they now told you, no, don't do it. Oh, this is what you are supposed to do. You have failed. You should believe whatever you have seen more than what you will be told or what they will tell you later. Because our dream, I've said it, I've talked about dream before. If you want to view most of my videos, kindly go to my YouTube. Just get me look on YouTube. If you go to my YouTube page, I have all those videos there. I talked about dream. I said our dream is like a torchlight. Our dream is a guideline. Our dream is our guardian. It teaches us, it warns us. It's like it serves as a warning. Our dream serves as a revelation. It serves as an information. It gives you everything you need to know.
if you are opportune to have this gift of dream, you should be grateful to Olodumare, because having that gift of dream is a very, very big what do I put it? It's a very big let me say, it's a very big opportunity. It's a big thing for you to have that, because you will not go astray except you are not listening and paying attention, except you are not heeding to advices given to you in your dream. Because you know, most of us, we are very stubborn. At times when they tell you, okay, oh yeah, do this, and you will not listen. I do that too sometimes. So Olodumare ko ṣàánú. So except you are not listening, every dream almost have a very strong meaning. Though there are dreams that are not relevant, though, yes, that are not relevant. When you dream every day, when you dream every day, it is a big privilege. Yes, that's what I want to say. It is a big privilege for you, because you will not go astray. That is what spirituality is all about. I know people that they don't go to anywhere to check anything. Their dreams direct them. Their intuition directs them. When you talk about intuition, things you hear in your head, things you hear in your heart, things you hear in your ear, those are your intuition. They should be followed. Àwọn nǹkan tó yẹ ká tẹ̀lé nìyẹn. Àlá, ìran, ìmọ̀ àyà, ìgbóhùn. Ó ṣe kókó nínú ìrìn àjò fún ẹni tí ó bá wà in spirit. That is what we call spirituality. Tí ó bá wá di wípé àwa into spirituality, tí a ti gbé ẹ̀sìn kúrò, tí kìí ṣe pé oníṣàngó ni mí, oníégún ni mí, gbogbo àwọn òrìṣà wa pátá, gbogbo wa tiwa ni wọ́n ń ṣe. We have the right and we have the right and access to all orishas. They are our ancestors. You don't have to remove one like eléégún ni mí, mi kì í ṣe oníṣàngó. Who told you? Let me burst your bubble. Gbogbo òrìṣà pátápátá, they work hand in hand. Yes, nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà ayé Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olórí Ìyáyùn, Awẹ́dẹ kó tó wẹ mọ́, nígbà tí Ifá yẹn sọ wípé ní ìgbà tó dé ó gbé ìkọ̀kọ̀ ń ba nǹkan rere wọn jẹ́. It's not as if òun ló ń ba nǹkan rere wọn jẹ́. Olódùmarè ti wáyà gbogbo wọn together. Àwọn mẹ́rìndínlógún yẹn wọ́n ti wáyà wọn together. Ó dàbí interlock chain. Ó dàbí chain tí wọ́n fi ń so, àwọn chain tó máa fi ń so ajá yẹn. Ṣé mọ̀ pé wọ́n lock ẹ̀ mọ́ra wọn. Now ẹ wá rò pé tá bá yọ ọ̀kan kúrò láàrin, ṣé mọ̀ pé ó ti useless, kò ní lè ṣe iṣẹ́ tá fẹ́ kó ṣe. Bẹ́ẹ̀ gan ni ìrìn àjò yẹn ṣe rí ní ìgbà yẹn, nítorí wípé wọn ò fi t'Ọ̀ṣun ṣe, wọ́n ti yọ kúrò, iṣẹ́ ò lè pé mọ́. So it's not as if she is wicked, I mean she is somewhere purposely spoiling things for them. No. Ṣùgbọ́n nítorí pé Elédùmarè so wọ́n pọ̀, nígbà tí Elédùmarè bá wá lè so wọ́n pọ̀ tó yẹ pé táwọn gangan yọ ọ̀kan kúrò láàrin wọn tí nǹkan ò lọ déédéé mọ́, ṣé ìwọ ló wá fẹ́ pín wọn yẹ́lẹyẹ̀lẹ nínú ọkùnrin? They are your ancestors. You have the right to every òrìṣà. And mind you, they are the purest and gentlest of entity. Àwọn òrìṣà wa, wọn ò fẹ́ ìdọ̀tí, wọn ò fẹ́ àbàṣà, wọn ò fẹ́ irọ́ pípa, wọn ò fẹ́ olè jíjà, wọn ò fẹ́ ìwà burúkú, wọn ò fẹ́ nǹkan tí ò dá. So therefore, ibi tó bá dá, tí ọkàn bá mọ́, tí inú mọ́, tí kò sí ìdàrúdàpọ̀, ibẹ̀ ni wọ́n máa ń dúró sí. Ibẹ̀ ni wọ́n ti lè máa bá èèyàn rin ìrìn àjò. They work like our angels. Bí ẹgbẹ́ ṣe ń ṣiṣẹ́ bí àwọn màlẹ́kà wa, bẹ́ẹ̀ náà ni àwọn irúnmọlẹ̀ náà ṣe ń ṣiṣẹ́ bí màlẹ́kà. They guide and protect their own. That is what we call spirituality. Ní ìgbà tó bá ti sùn, tí orí Ṣàngó lójú àlá tó ń guide ẹ, tó sọ pé yá ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, tí o wá jí láàárọ̀ tó wá sọ pé ẹjọ́ bá mi yẹ Ifá wo, mo fẹ́ mú òrìṣà tó wà lórí mi, instead of kọ́ dárúkọ Ṣàngó, tó wá sọ pé olókun ni o, ọ̀dọ́ òrìṣà kan kì í wà lórí ènìyàn. Yes, they feel jealous. Wọ́n máa ń claim òrìṣà gbogbo òrìṣà gan lè claim èèyàn kan, depending on the kind of power tí ẹni yẹn bá possess. But though it is a very rare case, but at least a máa rí èèyàn tó jẹ́ pé bóyá òrìṣà kan àbí méjì máa claim ẹ̀. So ó possible kan sọ̀rọ̀ kan, but deep within your heart tí wọ́n bá dárúkọ òrìṣà yẹn, wàá mọ̀ lọ́kàn ẹ̀ pé I have seen him. Ṣàngó ti yọ sí mi. Nǹkan tá à ń pè ní spirituality nìyẹn. Ó wá lè lọ sọ fẹ́ lómi tó bá jẹ́ babaláwo àbó ní fáàmì kó sọ fún mi pé nonsense ló ń sọ, because I have a story of a particular lady tó sọ wípé she is gifted.
ó lóun máa ń ríran gan, òun máa ń sọ ẹ̀bùn àlá, ó ní òun wá meet babaláwo kan tóun date, ó ní tóun bá ti wá sọ pé nǹkan báyìí lóun rí lẹ́ni, a máa wá tánìṣì òun pé kóun gbẹnu sọ́hun evil spirit ló ń dà òun láàmú, nítorí wípé he does not understand spirituality. He is basically on what he has been taught. Nǹkan tí wọ́n ti kọ́ lòun mọ̀, kò lè mọ̀ beyond the spirituality àfi ẹni tá a bá fi ẹ̀bùn yìí fún àbí tá a bá fi rán. Òun ni iṣẹ́ ìránṣẹ́ ṣe jáde. Inú spirituality láti máa ń sọ pé wọ́n pe èèyàn, òrìṣà pé èèyàn. Mo fẹ́ lọ kọ́ iṣẹ́ òrìṣà, mo dẹ̀ rí pé wọ́n dẹ̀ ń ṣe, èmi náà ní interest nínú ẹ̀. Ó yàtọ̀ sí wípé òrìṣà ò jẹ́ ń gbádùn tí n bá sùn níṣe ni wọ́n ń dà mí láàmú lójoojúmọ́. Spirituality nìyẹn. Tí n bá lọ lọ́nà mo ń gbọ́ ohùn létí mi, tí n bá lọ lọ́nà mo máa ń rí pé àwọn èèyàn máa ń tẹ̀lé mi lẹ́yìn. Spirituality nìyẹn. Àwọn nǹkan tó jẹ́ kó difficult fún àwọn ẹlòmíì láti gbàgbọ́, they are from the soul. Òun ni à ń pè ní spirituality. And when you follow that path, you discover that you are different from èèyàn tó máa sọ pé mo lọ kọ́ bó ṣe ń já ewé àtegbò, mo kọ́ ìṣẹ̀ṣe, ó different. Mo ní èèyàn tó jẹ́ wípé ó ń kọ́ ìṣẹ̀ṣe ṣùgbọ́n bó ṣe ń wà nílé òòṣà 24/7 tó ń fọgbá tó ń fàwo àwẹ̀ fún ìṣàṣepẹ̀ kò gbọ́ ohùn òrìṣà, nítorí pé a ò pè ní. Ó máa difficult fún láti lè máa sọ àwọn kankan lójú ẹ̀, kò ní yé. Nǹkan tí à ń pè ní spirituality nìyẹn. I said it, pé this my topic is going to be more beneficial to people who are coming into ìṣẹ̀ṣe, because I was once into that foreign religion, so I understand how it feels coming in. Now this is where I am going. Tí o bá wà ní inú ìjọ tí wọ́n ń lo ẹ̀mí, tó bá wà nínú ìjọ tí wọ́n ń lo ẹ̀mí, ó ṣeéṣe kó jẹ́ wípé a mọ̀ọ́mọ̀ gbé ẹ sínú ibẹ̀ yẹn láti lè gba ẹ̀kọ́ ẹ̀mí ni. Yes, and changing from maybe a white garment church or where they prophesy and becoming an oníṣẹ̀ṣe is not a sin or a bad thing. You are actually being trained. They want to train you, because that is where I am coming into nǹkan tí à ń pè ní trance, tí àwa oníṣẹ̀ṣe máa ń pè ní ẹ̀gún òrìṣà. Tí à ń pè ní ẹ̀gún òrìṣà, ẹ máa rí pé ẹlòmíì tó bá jẹ́ ẹlẹ́mìí, majority àwọn tó bá jẹ́ ẹlẹ́mìí ní church tó jẹ́ alóore, tí wọ́n bá lọ sí agbo ibi tí wọ́n ti ń ṣe ọjà, tó bá lu ìlú níbẹ̀, tí wọ́n pe àwọn òrìṣà kan, ó máa lo ẹ̀mí yẹn náà. Mi mọ̀ bóyá majority of wa àti experience ẹni, ẹni tó bá ti experience sẹ́ẹ̀rí ẹ jẹ́ kó comment lọ́dà bí báyìí, ẹni tó bá ti experience ẹni tàbí tẹ́ ti rí wípé ẹni tó máa ń lo ẹ̀bùn ẹ̀mí ní church, tí wọ́n bá dé àgbo òrìṣà kan, bóyá wọ́n kì í Ṣàngó bẹ̀ tí wọ́n lu ìlú pàpàpàpàpàpà, ẹ̀mí ìyá gbé. Ẹni tó bá ti rí, mo fẹ́ kẹ́ comment under section láti fi kí mi lẹ́yìn. Mo fẹ́ kẹ́ bá mi kẹ́ comment síbẹ̀ tẹ́ bá ti rí something like that rí. Tẹ́ ẹ bá rí, I want to tell you now that it used to happen very very well. Ní ojúbọ ẹgbẹ́ wa, tí a bá ń bọ ẹgbẹ́ lọ́wọ́, a ní àwọn tó jẹ́ wípé wọ́n kàn máa wá bá wa bọ ẹgbẹ́ ni, ẹ̀sìn míì náà ń ṣe, tí ẹ̀gún máa gùn wọ́n, wọ́n máa sọ èdè. But all because èmi gan fúnra mi náà, I was a trained prophetess too. I know how to speak in tongue. A máa fi èdè dọ́gba síra wọn, ọ̀rọ̀ dẹ̀ máa jọra wọn, ó dẹ̀ kò dẹ̀ ṣe orúkọ Jésù la pè ń bẹ̀, kì í ṣe wípé apàtẹ́wọ́ papapọ̀ Jésù máa bọ̀ wá, no. Orin òòṣà náà la kọ, ẹ̀bùn yìí dẹ̀ máa wọlé. Mo ní àwọn èèyàn bẹ́ẹ̀ tí mo ti rí irú experience bẹ́ẹ̀, nǹkan tí à ń pè ní ẹ̀gún òrìṣà nìyẹn. Now ẹ jẹ́ ká má pa irọ́ tanra wa, ẹ̀gún òrìṣà ní ẹ̀kọ́ o, ẹ̀gún òrìṣà ó ní ẹ̀kọ́. Ṣé rí ní inú Kérúbù and Séráfù náà, tí èèyàn bá jẹ́ ẹlẹ́mìí, a máa sọ pé àgbà ẹ̀mí wà, ọmọdé ẹ̀mí wà. Ibi tí ní bó ṣe ń rí, bí ó ṣe máa ń ṣèyàn nínú ìjọ aláṣọ, bẹ́ẹ̀ náà ló ṣe ń ṣèyàn nínú ìjọ òṣìṣà o, ṣùgbọ́n ìyàtọ̀ tó wà bẹ́ẹ̀ ni wípé òòṣà gangan ló máa rọ̀ sí èèyàn lára, kì í ṣe wípé ẹ fẹ́ pe orúkọ Jésù, ṣùgbọ́n gbogbo the same kind of action tí èèyàn tó ń ṣèyàn nígbà tí èèyàn wà ní church, bẹ́ẹ̀ náà gangan náà ló ṣe máa ṣèyàn. Ẹni tó bá fẹ́ já, tó bá dàbí irọ́, as in tó bá jẹ́ pé irọ́ ni mò ń pa, mo fẹ́ kẹ́ ẹ já mi, ẹ̀yin tẹ́ mọ̀ wípé ẹ̀gún ti gùn yín rí, tẹ́ ti lọ ilé òòṣà tó ti gbé yín, Sister Bukky ẹwà, ẹ̀yin náà lè sọ pé ó ti ṣe yín rí. Tá bá sọ̀rọ̀ nípa ẹ̀bùn ẹ̀mí
ó ní ẹ̀kọ́ tí a bá sọ̀rọ̀ nípa ó máa ń ní stage tí èèyàn máa ń dé mi mọ̀ bóyá a mọ̀ bẹ́ẹ̀ tí èèyàn bá gorí òkè tí èèyàn bá ń gorí òkè tó bá gorí òkè tó bá tó stage kan fúnra ara àwọn màlẹ́kà tó ń báyọ̀ rìnrìn àjò wọ́n máa dá orí òkè dúró èèyàn tún máa bọ́ sí ìpele míì. I remember when I first started giving messages, or when I first started going into trance, the first thing ni pé mo kọ́kọ́ máa yí lẹ̀lẹ̀ mi ní sọ kankan màá ṣáà máa yí lẹ̀lẹ̀ bí ejò káàkiri ni ìgbà tó yá ó di pé màá tẹ̀ fọ́ ṣí àdíẹ̀ ńgbà yẹn ní church. I used to break chairs during that time. If this trance or the spirit just enter me, I will break chairs. That's the first thing I started doing. Then there was a time so I started crying. I would just stay in one place and be crying. That's another stage. Ìgbà tó yá mo bẹ̀rẹ̀ sí ní dúró dáadáa. Ìgbà tó yá mo bẹ̀rẹ̀ sí ní láwọn mo ń sọ̀rọ̀ mo ń sọ èdè oríṣiríṣi èdè ẹ máa sọ èdè oríṣiríṣi ó lè jẹ́ pé èdè alákọ̀ọ́ ẹyọkan lẹ máa sọ tó bá ṣe ń gba ẹ̀kọ́ sí tó bá ṣe ń lọ sí ìpàdé alóore yín sí tó bá ṣe ń lọ sí ìpàdé àwọn ẹlẹ́mìí yín sí bẹ́ẹ̀ ló ṣe máa gba ẹ̀bùn yẹn sí. Mo ní nǹkan tí mo fẹ́ fàyọ pẹ̀lú ti ìṣẹ̀ṣe o mò ń bọ̀ o tó bá ṣe wá ń gba ẹ̀bùn yẹn sí bẹ́ẹ̀ náà ló ṣe máa dàgbà sí. Ó máa padé stage tó jẹ́ wípé o ò ní ṣẹ̀ṣẹ̀ nídìí láti máa yí lẹ̀lẹ̀ kan máa dì ẹ́ mú mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní tẹ́ ẹ bá jẹ́ ẹlẹ́mìí níbí báyìí tí ọ̀rọ̀ mi bá yé yín dáadáa ẹ jọ̀ọ́ mo fẹ́ kẹ́ comment sọ́ndà kíní mi yìí. Ó máa padé stage tó jẹ́ pé o ò ní ṣẹ̀ṣẹ̀ máa yí lẹ̀ máa fọ́ nǹkan máa ṣe yàmàyàmá káàkiri no. My dear in tó bá mú ẹ tó bá sọ pé ìyá òrìṣà ni ẹ o ti gbó nínú òrìṣà tó o bá sì ń yí lẹ̀lẹ̀ I'm sorry to say ẹ̀mí òkùnkùn ti wọnú ẹ̀ nítorí wípé a ní oríṣiríṣi ẹ̀mí tí ń bá ní rìnrìn àjò ẹlòmíì wà fẹ́ pé tó bá wọnú ẹ̀mí ẹ rò pé ẹ̀mí mímọ́ ló wọnú ẹ̀ ní ẹ̀mí òkùnkùn ti wọ̀. Àwọn àlùjọ̀nú tó jẹ́ wípé wọ́n ní agbára jù yẹn lọ bóyá níbi ìtojúbọ̀ ìṣekúṣe àbí nǹkan kan tó ti lè wọ àgọ́ ara èèyàn tó bá jẹ́ ẹlẹ́mìí tó jẹ́ ìyá òrìṣà tó ti gbó nínú òrìṣà tó ti ní ọmọ lẹ́yìn a gbọ́dọ̀ máa bá ẹ níbi kó máa yí lẹ̀lẹ̀ káàkiri ẹ má jẹ́ ká parọ́ fúnra wa. Irú process tí wọ́n ń gbé gbà nínú kérúbù yìí bẹ́ẹ̀ náà ní ìṣẹ̀ṣẹ̀ṣe ní ìlànà ẹ̀gún òrìṣà ìṣẹ̀ṣẹ̀ṣe ní ìlànà títí ẹ̀ náà and kò kì í ṣe nǹkan tó tún wà too proper nítorí pé kí ẹlẹ́mìí wá kí èèyàn wà nínú ẹ̀gún kó wọ inú kinní kó máa wá yí lẹ̀lẹ̀ kó máa ṣe bálabàlá pẹ́ tó máa wá fídíò ẹ̀ social media ti báyé jẹ́ so much. Kódà kí èèyàn gan wà ní orí ẹ̀gùn òòṣà kó ṣà sọ pé mo mú ẹni ìmọ́lẹ̀ o mo fẹ́ kó ṣiṣẹ́ fún mi fọ́jọ́ méje ó ní àwọn tó fẹ́ ṣe kò lẹ́tọ̀ọ́ fún wa òrìṣà fúnra rẹ̀ ló máa jáde lọ pé àwọn èèyàn tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́ fún wa. Kódà wọn bá máa jù mẹ́wàá lọ òrìṣà máa pè wọ́n wọlé ó máa ní mínì ó yàtọ̀ sí tí wọ́n ń ṣe lórí TikTok ní ìsinyìí tí wọ́n máa ń jókòó wá lẹ́lẹ́gùn ẹlẹ́mìí ó ń jẹ́ mẹ́sẹ̀jì fáwọn èèyàn ní ọjọ́ Sunday àbí kí náà ń pè. Ṣẹ́ẹ̀dẹ̀ rí àwa tó jẹ́ wípé à ń bọ̀ láti inú ẹ̀sìn kìrìsìtẹ́nì wá sínú ìṣẹ̀ṣe lóòótọ́ kò easy fún wa láti tètè blend but ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ ẹ̀. Ní ìgbà tí mo kúrò nínú ìṣẹ̀ṣe nínú Christianity normally tẹ́lẹ̀ tí bá fẹ́ ṣọ́nà fún yàn mo máa di ojú mi màá pray fẹ́ nìyẹn màá dẹ̀ fún ní accurate ẹni tó bá ti mọ̀ mí dáadáa tó ti gba message lọ́wọ́ mi nígbà tí mo jẹ́ wòlíì kó testify sí. I want your comment please I want your comment please ẹ̀yin tẹ́ mọ̀ mí dáadáa tẹ́tí bá mi tẹ́tí ní ẹ̀kántà pẹ̀lú mi nígbà tí mo jẹ́ wòlíì mo fẹ́ kí á sọ ọ̀rọ̀ kẹ́ comment Sunday mo máa dijú máa jẹ́ message ṣùgbọ́n nígbà tí mo fẹ́ bọ́ sí ìpele ìṣẹ̀ṣe kò sẹ́ni tó kọ́ mi tí mo fi lọ kọ́ ẹ̀rìndínlógún kódà mo tún náà dà ọ̀tẹ̀ lóríṣiríṣi mo kọ́ ẹ̀rìndínlógún nítorí pé kò ní buyì fún mi láti sọ pé kéèyàn sọ pé òun fẹ́ ṣọ́nà kí n wá sọ fún wípé òun fẹ́ dáfá tàbí òun fẹ́ yẹ nǹkan òkè wá ní òkè má wọrí ẹdíjú yẹn orúkọ Jésù a máa wò pé ṣẹlẹ̀ ìgbádùn do àwọn spiritual work kò kúrò lọ́wọ́ o èmi ò kí ń pretend mi dẹ̀ kí ń parọ́ spiritual work kò kúrò lọ́wọ́ nítorí wípé ẹ̀mí la fi ń ṣiṣẹ́ ẹ̀mí lèmi fi ń ṣiṣẹ́ kì í ṣe flesh mo lè wo sùn ní ìsinyìí kí n sọ pé mo ní iṣẹ́ àtúndè kan lọ́wọ́ jẹ́ kí n ṣe kí wọ́n dá mi padà pé rárá omi yẹn ni kò bù fún ọṣẹ yìí ni kò lò fún ewé yìí ni kò já fún fi pẹ̀fúmù báyìí sí tàn kándù báyìí lé lórí ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nǹkan tí à ń pè ní spirituality nìyẹn nǹkan tí èèyàn tó wà spiritual tó fi yàtọ̀ sí a normal oníṣẹ̀ṣe nìyẹn. Boy talking about trance mo fẹ́ padà sí orí trance yẹn ẹ̀gún òrìṣà
tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ ó ní ẹ̀kọ́ bí wọ́n ṣe ń train nínú Kérúbù àti Séráfù tí wọ́n máa train èèyàn láti èmi náà train àwọn alóore nígbà tí mo wà ní Kérúbù mo train alóore mo dẹ̀ èmi gan dẹ̀ gba training mo gba ẹ̀kọ́ wọ́n á ní àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tiẹ̀ wọ́n á sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n ẹ̀kọ́ wà nínú gbogbo ohun tá a ṣe bá sọ pé à ń ṣe à ń wọnú ẹ̀mí ẹ̀kọ́ wà ń bẹ. Let me tell you this, tí o bá wà very very spiritual gbogbo ẹnu ni mo fi sọ o ò ní wọnú ẹ̀mí kó máa fẹnu já ẹyẹlé kó máa fẹnu já ẹran kó máa fẹ́ no ó ti di ẹ̀mí kẹ́mí. Anybody tẹ́ bá rí wọ́n ẹnìkan sọ̀rọ̀ kan fún mi lẹ́ni pé òun rí ẹnìkan ó lẹ́ni yẹn bọ́ sí etí odò àbí bó ló bọ́ sí ó ló fẹnu já ẹran ó fẹnu já bóyá ẹyẹlé àbí ó ń fẹ̀jẹ̀ mu ẹ̀mí òkùnkùn ni ẹ má parọ́ fúnra yín ẹ̀mí evil spirit ni òrìṣà mi àwọn ìkòkò mi tẹ́ bá tí bá change kíní mi tí mo gbé síbi tí pot wà tẹ́ bá rí ó funfun kò ṣe wípé mi kì í fún wọn lóúnjẹ ní ìgbà kan rí tèmi náà mọ̀ mo lè gbé oúnjẹ síwájú wọn tí ìdí máa yọ ń bẹ gbé a máa ràn ṣin but I later got to know pé they are not like that. Those energies are not dirty. They don't want dirtiness. Tí bá ti ṣe tí bá gbé oúnjẹ síwájú wọn máa dí ìṣẹ́ tí bá gbé síbẹ̀ wọ́n ti jẹ nǹkan tó fẹ́ jẹ tó máa di second day máa pààkẹ́ kúrò lẹ́ mo ti nu everywhere ti ní ti padà wọ́n jẹ wọ́n dẹ̀ ń gbọ́ tá a bá pè wọ́n wá dẹ̀ dáhùn. Òrìṣàgùn ò fẹ́ àbàṣà ní ìgbà tí ìgbà kan tí bá bọ ajé tí bá fi ẹlẹ́dẹ̀ bọ ajé tí bá gbé sí orí ẹ̀ tí bá máa fi yí padà kan tó dé máa ti bá orí yẹn lẹ̀lẹ̀ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ léraléra mi ìfura bó tó jẹ́ kọ́ mo kàn tẹ̀ wá ní jẹ́ kí n tiẹ̀ fi obì béèrè pé ṣé àbí ajé yìí ń kọ eṣiṣi máa kún bẹ́ẹ̀ ìdí máa yọ ìgbà tó yá fúnra mi ni mo change pé no their energy is they don't want this. Tẹ́ bá wá fún wọn ní tí ó mọ́ tí fa bá jẹun tán tí ó gbé àárín ìṣí tá máa ṣe dín ṣe yamayama àwọn òrìṣà yẹn they don't want nǹkan tẹ́ bá invite tẹ́ bá fi kọ́ wọn ni wọ́n fi máa ṣiṣẹ́ pẹ̀lú yín when you handle them peacefully and neatly wọ́n á ṣiṣẹ́ pẹ̀lú yín. Tẹ́ bá dẹ̀ ṣe wọ́n jagajaga náà tẹ́ pé ìdọ̀tí ọ̀bùn náà lẹ́fẹ́ fi kọ́ wọn I'm sorry they might not even stay. Ìyá mi ògúngún ní oníṣọ̀bọ̀jú kò ní dúró níbi jagajaga kò ṣe wípé a kì í pa ẹ̀jẹ̀ sídìí wọn ṣùgbọ́n we do it with orí pípé talk less of pé káwa gangan wá sọ wípé àwa mú ẹdìyẹ afẹnu fàátù à ń ro ẹ̀jẹ̀ mú irú òrìṣà wo nìyẹn ṣé wò get as be now. Àwọn nǹkan yìí òun ló fà á tó fi dàbí wípé ìṣẹ̀ṣe ó wà lẹ́yìn. We refuse to blend. We refuse to get modernized. Kò ń ṣe wípé ká tẹ̀lé ìlànà àwọn Christian àbí Muslim ló fẹ́ mú wa modernized ṣùgbọ́n ká lo decorum àti ọpọlọ orí wa láti máa fi ṣe nta bá ń ṣe kí àwọn èèyàn gan rí báyìí kan wò pé ṣẹ̀dẹ̀ sọ pé ṣẹ̀ṣẹ̀ lélẹ́yìí ṣe ṣùgbọ́n ìgbà tá a bá wá mú ẹ̀jẹ̀ tí gbogbo iṣẹ́ ṣe lọ ṣàlà gbogbo epo bálabàlá yamayama gbogbo amárin ṣìn ẹ kọjá bẹ́ẹ̀ báyìí máa fọwọ́ bọ́ mú no. If you are a spiritual person you will understand the tactics and the ways of the Orisha properly and very well. Tàbí wá sọ nípa ẹ̀gún òrìṣà a gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ẹ̀ dáadáa. Ẹ̀kọ́ ẹ̀gún òrìṣà wà o ẹ má jẹ́ ká parọ́ fúnra wa ọ̀tọ̀ ni wípé okay èèyàn lọ sí òde ó kàn déédéé gun ẹ̀gún kò ṣerú ẹ̀ rí òòṣà gbá mọ́ nìyẹn ó sì need the training ó sì kò ṣe pé torí pé òòṣà ti gbá mọ́ ẹ rí ẹlòmíì ní church tó bá ń lọ nítorí pé ó ti gorí òkè ẹ̀kan tẹ́mu ẹ̀mí dẹ́ ẹlòmíì kan lè má gorí òkè tẹ́mi ti lò díẹ̀ báyìí ó lọ dá ṣọ́ọ̀ṣì tiẹ̀ lẹ́nìyẹn tàbí ó wọnú ìṣẹ̀ṣe bọ̀ nìyẹn ní tó bá wá ń gbé pọ̀ yẹn ẹ̀kọ́ ààbọ̀ ẹ̀kọ́ yẹn a máa wá fi ṣe yánmayànmá òun ni mo ṣe máa ń sọ wípé ẹ jẹ́ ká ní ìmọ̀ kún ìmọ̀ èmi gan ò mọ̀ kankan náà mo sì ń kọ́ I still read books I still make researches from intelligent people up to today ẹ jẹ́ ká wá ìmọ̀ kún ìmọ̀ being a spiritualist is the best and tí ẹ̀gún òrìṣà bá dé ẹ jẹ́ ká ní ẹ̀kọ́ fún kì í ṣe wípé ìwọ tó jẹ́ yóò òrìṣà kọ́ ló máa ṣubú lulẹ̀ no now you get as e be
ìwọ tó jẹ́ yóò òrìṣà ló máa ṣubú lẹ̀ níwà máa yí lẹ̀ gbírígbírí tá a máa ti gbogbo aṣọ àwa dọ̀tí kí ló dé àwọn ọmọ tó kó sẹ́yìn ló yẹ kó òrìṣà máa gbé kí ìwọ máa rẹ̀ wọ́n wálẹ̀ pé ó ti tó kò ń ṣe ìwọ ló máa yí lẹ̀ tó máa ṣe wọ́nranwọ̀nran bí epo gbóná ẹ̀gún wà nínú òrìṣà dáadáa the same way tó ṣe wà nínú kérúbù gangan bẹ́ẹ̀ náà ni the only difference ni pé nǹkan tá à ń pè tí àwọn tí irúmọlẹ̀ bá dé nìsí tó bá wọlé afẹ́fẹ́ kan lè fẹ́ ìkànnà àwọn ọmọ Ṣàmí lè tó bá pariwo ṣùgbọ́n nítorí pé mi ti gba ẹ̀kọ́ láti ibi tí mo ti ń bọ̀ mo mọ nǹkan tí wọ́n ń pè ní ẹ̀mí mo dẹ̀ mọ̀ wípé bọ́n ṣe operate tí Yemọja bá kó sí lára máa ma tú Yemọja yẹn máa ma kì í máa ma bẹ́ẹ̀ mo ní kó sọ̀kalẹ̀ ń jọ̀wọ́ kára kó kí Yemọja jáde wọ́n kọ̀ wọ́n fẹ́ filẹ̀ ó fẹ́ gun orí òkè tí àwa máa ń sọ nìyẹn òrìṣà ó fẹ́ gun ẹ̀gún òrìṣà kalẹ̀ ó fẹ́ wà lórí ìtẹ́ ká máa ti àmọ́ mo ní ọmọ ọmọ gbéra nìyí ẹ dákun Yemọja ẹ dákun ẹ sábà ń filẹ̀ náà kẹjẹ ká mọ gbó káwa gan ní strong bone ká tó lè sọ pé a fẹ́ dán wò tá a bá dẹ̀ ṣe kò nídìí pé àṣẹ̀ṣẹ̀ wa ń gbé gbogbo wa síta à ń kóra wa síta yẹyẹyẹ ẹni tó bá jẹ́ olórìṣà tó tọ́ kò ní wá popularity. I am sorry to say this ìjáde tí èmi ń jáde yìí a lè fi ìmọ̀ àti ọgbọ́n tó lódùmarè fún wa yìí sínú ni a gbọ́dọ̀ spread it out láti sọ tí mi ò bá jáde láti sọ ilé ìnísìn ẹ̀ní rí mi I am a teacher. I want people to learn from me. Èmi náà ṣì ń learn níbì kan náà. I am a student, I am a teacher at the same time. I want people to learn from me too. So that Ìṣẹ̀ṣe world can be a better place. Ìṣẹ̀ṣe is beautiful. Kéèyàn jẹ́ oníṣẹ̀ṣe, kéèyàn jẹ́ spiritualist nǹkan tó dáa tó wuyì tó kò sí ìbàjẹ́ níbẹ̀, kò sí ìpànìyàn níbẹ̀, kò sí àbàtẹnijẹ́ níbẹ̀. Ẹni tẹ́ ẹ bá rí tó bá sọ pé òun oníṣẹ̀ṣe tó fi orí àtàpẹ́ èèyàn ṣẹ̀ṣẹ̀ lọ wò dáadáa ìṣekúṣe ló ń ṣe tó bá sọ pé àlùjọ̀nù àlìjínù níbo ló ti wá ilẹ̀ lárúbáwá ni àwa kọ́ la ní àìmọye àwọn nǹkan míì tá a ti yá látọ̀tún tó sì tá a ti gbé wọnú ìṣẹ̀ṣe òun lẹ ṣe rí pé ìṣekúṣe ó pọ̀ lọ́wọ́ ẹlòmíì ṣùgbọ́n regardless kò túmọ̀ sí wípé gbogbo ènìyàn ní ìkan náà a ní àwọn èèyàn tó jẹ́ wípé òrìṣà gangan ló lọ́wọ́ wọn níbi tí wọ́n wà tó pè wọ́n tó lọ́wọ́ wọn nínú ṣọ́ọ̀ṣì níbi tó ti ń ṣakọni àmọ́ máa kọni láyé yìí o ẹ rí i pé ohun yẹn náà sì wà nínú oníṣẹ̀ṣe tí máa ń kọ́ nísìnyìí kó Lódùmarè kó ràn wá lọ́wọ́ àwa náà sì máa gbìyànjú àwa náà máa ṣe ábọ́ọ̀mù fún àwọn gbarúmọlẹ̀ tó bá jẹ́ ìfẹ́ wọn ni wọ́n á jẹ́ kó ṣe ṣe so tí a bá sọ̀rọ̀ nípa ẹ̀gún wà nínú òrìṣà náà olórìṣà lè wà lórí ìtẹ́ òrìṣà lè wà lórí ìtẹ́ kóhun náà wà ní kó wà on transit kó wà ní bí a ṣe sọ pé à ń gorí òkè yẹn kó wà bẹ́ẹ̀ kí ó dẹ̀ kán dẹ̀ lu ẹni yẹn àwọn ni wọ́n máa lọ pé àwọn tó fẹ́ túlẹ̀ wá believe it mi ò kí ó ṣe pé mo fi ń fọ́nbù o mi ò kí ń kọ lẹ́tà mi ò ní ṣe gidi kan mi ò ní ṣẹ̀ṣẹ̀ máa wá àwọn èèyàn káàkiri òrìṣà fún rẹ̀ ló máa gbé èèyàn wá bá mi wípé àwọn tó fẹ́ túlẹ̀ rè iye àwọn tá èmi náà dẹ̀ máa ń bẹ̀ wọ́n máa sọ fún Olókun pé Olókun àwọn tíṣẹ́ tẹ́ ti parí àwọn tí ẹ pè gangan tí wọ́n máa rárí òòṣà tẹ́ ẹ pè tí kì í ṣe wípé sọ pé òun kàn fẹ́ because ọlọ́mọ àjẹ́ ká ṣe mistake a ṣe mistake nígbà mi tẹ́ máa lọ rárí fẹ́ni tó jẹ́ wípé kì í ṣe pé òòṣà ló pé ó ń wá agbára ó ń wá ipò ó ń wá owó ṣùgbọ́n èyí tó dùn jù ni pé kéèyàn train ẹni tó jẹ́ spiritualist ẹni tó ti ní ẹ̀bùn ẹ̀mí láti ibi tó ti ń bọ̀ tàbí tó jẹ́ pé òòṣà wà lára ẹ̀ tẹ́ ẹ bá pe òòṣà báyìí ó máa rọ̀ dé sí lára so ẹ̀bùn ẹ̀mí wà nínú ìṣẹ̀ṣe ó kàn ní ẹ̀kọ́ ni ká lọ kọ́ ẹ má jẹ́ ká ṣe yamayama ìwọ tó ń bọ̀ láti inú ẹ̀sìn mi kọ́ ẹ̀kọ́ yẹn má ṣe àmúlùmálà àwọn àmúlùmálà kan wà téèyàn máa ń ṣe nínú ìṣẹ̀ṣe tó jẹ́ pé they are directed from the spirits lóòótọ́ àti lódodo ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé tó bá sọ pé they are directed from the má lọ ṣùgbọ́n o lè ṣùgbọ́n láti ọ̀dọ̀ àlùjọ̀nú o tó bá tán bá gbé e síwájú tó rí pé nǹkan tán ní kò ṣe yìí nígbà míì might be wrong it is your right to use your sense láti fi ṣe ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ being a spiritualist you have to learn so many things
láti wọnú ẹ̀mí, láti gbọ́ ohùn, láti ní ìmọ̀ àyà, láti gun ẹ̀gùn òrìṣà, o gbọ́dọ̀ ní ìmọ̀ ní orí ẹ̀. O máa ní training tí wàá gbà fúnra rẹ̀. Ọmọ òṣàmí tán bá wọnú, tán bá wọnú ẹ̀gùn nísìnyí, kò sí ìtàn bíta tó máa ṣubú lulẹ̀ nínú wọn. Màá ní kàn jùlẹ̀ ni, màá dẹ̀ máa command ẹ̀mí ẹ̀. Ó yá dúró lórí ẹsẹ̀, ìwọ òòṣà tó wà nínú ẹ̀yẹn gbé dúró, kò gbọ́dọ̀ ṣubú. Á dẹ̀ dúró, ṣé pé tí ẹ̀mí ò di training náà ní àárín yẹn, ìyẹn mo wó ìfẹ́ sẹ́gbẹ́ kan. Èmi etí ẹ̀mí ò di náà, o lè sọ wípé wọnú ẹ̀mí nísìnyí kó wá lọ́ọ̀kì aṣọ mi yóò máa gbá ilé tí, kó lọ́ọ̀kì aṣọ mi kó máa wá ṣe mí ní ṣíṣí, àbí kó wá sọ pé ó mẹ́gbàá ò bẹ̀rẹ̀ sí ní kò bò mí, àbó ń gbá mi létí, òun ṣe yánmayànmá, máa gbá ẹ ní etí. Ẹ̀gùn tó wà lára òòṣà tó wà lára ẹ̀ á rọ̀ padà, á jáde, nítorí pé ò gba training. Òun ló ṣe fẹ́ máa fa àwọn èèyàn láṣọ ya ládùúgbò, òun ló ṣe sọ pé wọnú ẹ̀mí ó fẹ́ máa bùyàn jẹ. Mo wo fídíò nǹkan tí yẹn wọnú ẹ̀mí tó fẹ́ máa gé gbogbo èèyàn jẹ tán dì í mú. Ṣé ẹ fẹ́ sọ fún mi wípé òòṣà ló wọ̀ lára yẹn, àbí ẹ̀mí òkùnkùn ti wọ́ sínú ara ẹ̀? Ní ta fi sọ pé ká máa gba ẹ̀kọ́ nìyẹn. Tá a bá ń gba ẹ̀kọ́, ẹ ní lọ patí kẹ́ máa lọ ṣubú lọ fọ́ṣíà. Tó o bá gba ẹ̀kọ́ dáadáa, o ò ní lọ síta gbangba nílé ọtí kó wá sọ pé ẹ̀mí tó bá ní èèyàn ẹ̀mí múyàn nílé ọtí. Tẹ́ bá wo àwọn èèyàn dáadáa, amateur ni wọ́n, they are just coming up. Ó normal, ìyẹn normal. Kò síbi tí ẹ̀mí ò ti lè gbàyàn mú tó o bá ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Àmọ́ mo sọ pé tó o bá ti dé stage tó jẹ́ wípé o ti pèrè ẹ ní ìyá òòṣà tó ti gòkè, a gbọ́dọ̀ bárú ẹ̀ lọ́wọ́ ẹ̀. Kò yẹ kó wá sọ pé ilé ọtí ni mo wà, ẹ̀mí dẹ̀ mú mi báyìí, mo bẹ̀rẹ̀ sí ní ṣe deliverance fún gbogbo èèyàn. Láì ṣe pé mi òkùnkùn ń bá ẹ jà. Ẹ jẹ́ ká lọ ní ìmọ̀ o. Ẹ jẹ́ ká lọ gba ìmọ̀ ní ọ̀nà tó tọ́ àti tó yẹ. Mo sọ fún yín pé ńgbà tí mo rí pé mo wọnú ìṣẹ̀ṣe, mo lọ kọ́ 13 ni. Mi ò ṣẹ̀ṣẹ̀ dúró wípé okay, kí ni mo á fẹ́ ṣe báyìí, jẹ́ máa lo orúkọ Jésù àbí kí n ṣáà máa do gbogbo ẹ̀ mọ́ra wọn. Mo ti dà pọ̀. I took my time to study, to read, to make researches. Kò tẹ́ ṣe pé nísìnyí tí mo ti yọlẹ̀, mo máa ń dig deep, máa wádìí nǹkan. Who is this? What is this? Why is this like this? Why is this called like this? So bí ìrìn àjò spirituality àti ẹ̀kún bó ṣe rí nìyẹn. Mo sọ pé aago 10 ni màá mú wá, and this is 9:50. Mo máa kásẹ̀ ètò yìí, màá ká nílẹ̀. Mo lérò wípé ẹ gbádùn àwọn ọ̀rọ̀ mi. Mo lérò wípé àwọn ọ̀rọ̀ tí mo sọ, mo lérò pé ó sink in and we understand better. Mo lérò wípé ó máa wúlò fún ẹnìkan tàbí méjì tí ó bá fẹ́, tó bá ní ọ̀rọ̀ gbọ́, tí ó dẹ̀ ní ẹ̀kọ́ kọ́. Mo lérò wípé ẹ máa rí tiyín náà mú nínú àwọn nǹkan tí mo sọ kalẹ̀ yìí. Kí Elédùmarè kí ó jẹ́ ká máa bẹ nítorí pé ọ̀bẹ ní bẹ́ṣu, àtẹlẹsẹ̀ á máa bẹ ọ̀nà. Láṣẹ Elédùmarè, àtèmi àti yín ànídẹ́ni àwátì. Èmi ni màá wá, èyí náà ni màá bá. Ẹ má gbàgbé, mo fẹ́ fi àsìkò yẹn rán wa létí wípé ọdún òrìṣà mi Adéṣekẹ́mi Olókun festival ó ti fẹ́ wáyé November 3rd. Ni a mú fún ọjọ́ ayẹyẹ tá a fẹ́ pọ́n irúmọlẹ̀ la fẹ́ pọ́n lẹ́kọ̀ọ́ iṣẹ́ àwọ̀ ara wa. Àwọn náà dẹ̀ máa ṣe nǹkan wọn tó máa dùn, tó máa lárinrin. Mo wá fi àsìkò yìí pè yín síbi ayẹyẹ náà. A mú aṣọ àǹkárá 15,000 ní ọ̀pá 6. Òun náà dẹ̀ ní gate pass. O wà àǹkárá ò jẹsẹ̀ mọ́ ni o. Tó o bá ti wà àǹkárá má wà o. So ìdí nìyẹn tí o fi gbọ́dọ̀ wà. Mo fẹ́ mọ iye ẹ̀yin tẹ́ ti ẹ fẹ́ràn mi. Ẹ̀yin tẹ́ máa sọ wípé yeye we love you ẹnu. Mo fẹ́ mọ̀ bóyá ẹ love mi nísìnyí lásìkò tí mo fẹ́ ṣe ọdún yìí. Mo fẹ́ mọ iye èèyàn tó fẹ́ràn mi. Mo fẹ́ mọ iye èèyàn tó ń gbádùn mi tí ò fẹ́ kí n jábọ́. Mo fẹ́ mọ iye èèyàn tó fẹ́ kẹ́ irúmọlẹ̀ láti ara mi ní this time around. Then ẹ má tún gbàgbé normally every year ẹ rí pé nínú IV yẹn mo ṣe 5th Olókun visitation, nítorí pé ever before kí n tó wọnú ìṣẹ̀ṣe ni mo ti máa ń kó àwọn èèyàn lọ sí òkun. Àwọn tó mọ̀ dáadáa tó ti tẹ̀lé mi lọ dáadáa wà ní bíbá, wọ́n lè jẹ́rìí sí. Ọdún karùn-ún tá a ti ń lọ sí òkun leléyìí. A tún máa lọ sí òkun náà bákan náà ní November 1. A máa ń ṣe mọ́júmọ́ ni. Èmi ti máa ń wà létí òkun láti bí 2 days ahead. So a máa ṣe mọ́júmọ́ ni ní on the 1 or 2 yẹn. A máa fi béèrè, a máa fọ ẹsẹ̀, a máa fọ ọwọ́. Then I used to prepare special gifts fún àwọn èèyàn tó bá wá. Mo lè prepare ọṣẹ ńgbà mi, mo lè ṣe perfume, mo lè nǹkan tí wọ́n bá direct mi. Being a spiritualist, òun ni mo máa ń ṣe. Tí bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, I will give to everybody, but a máa ń fọ ọwọ́ every year bẹ́ẹ̀ yẹn. A máa fọ ẹsẹ̀, a máa fọ orí wa. A dẹ̀ béèrè, a tún ṣe ìwúre létí òkun.
àfolókun ní nǹkan tá a bá fẹ́ fún àtúbọ̀ ẹgbẹ́ a máa bọ ajé níbẹ̀. So Elédùmarè dẹ̀ máa ń gbúre wa because àìmọye àwọn èèyàn tí wọ́n máa ń give testimonies. Bẹ́ẹ̀ ni I have so many people that give testimonies. Tí a bá lọ sókun tá a bá dé even èmi gan mo máa ń give big testimonies. So you won't afford to miss it. Èló ni mo ní ká san 10,000 naira la máa san. Ẹ mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n tẹ́lẹ̀ bí 2,000 3,000 la máa ń gbà. Gbà tó yá sọ di 5,000 but this time around 10,000 la máa gbà. La máa fi ra àwọn nǹkan tá a máa lò. Tó bá yẹ pẹ́pẹ́yẹ la máa lò tó wá bá dẹ̀ ká àgbò àfolókun lágbo. Pẹ́pẹ́yẹ àtàwọn èso nǹkan ló ká nǹkan tó bá ká náà la máa lò. Àdẹ̀ máa ṣe mẹ́nu owó náà la máa fi ṣe. So 10,000 naira la máa san. Ẹni tó bá dẹ̀ fẹ́ wá white lẹ máa wò fún uniform. And then Ankara ti wà ńlẹ̀. Ẹ jẹ́ bá mi bí Ankara yẹn jọ. Ankara wa ti wà ńlẹ̀. And the Ankara is very beautiful. Kódà ó fine ju bí mo ṣe lérò lọ. Ankara yẹn leléyìí. Ó fine ju bí mo ṣe rí nínú paper lọ. Ìgbà tó dọ́dọ̀ mi ni mo ní wow, this is beautiful. Ó fine. If I tell you say ó fine náà ni Ankara yẹn leléyìí. Ó fine dáadáa. Ọ̀pá mẹ́fà is 15,000 naira. Òun ni gate pass wa. Ẹ má gbàgbé. Etí òkun tá ń lọ náà ẹ má gbàgbé November 1. Ẹ jẹ́ ká jọ bára wa pàdé níbẹ̀. No be ṣeré. A máa wúre, a máa bólókun sọ̀rọ̀. Àsìkò tí ìwọ tó jẹ́ ọmọ olókun tó fẹ́ bólókun sọ̀rọ̀, ìwọ tó fẹ́ connect mọ́ sọ́ọ̀sẹ̀, this is the time for you má bọ̀. Wá wò bóyá olókun máa dé ẹ lóhùn àbí ò ní dáhùn. Kò wá wò bóyá olókun pè wá àbí ò pè wá, àbínú wa ló wá pè wá ní o. Bóyá wà ládẹ̀ pera wa pé òjá jẹ́ máa wọnú bẹ̀ lọ owó wà ńbẹ̀. Wá wò kó wá wò yàtọ̀ nínú èyí tó ti ń ṣe káàkiri tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó wá wò yàtọ̀ nínú bí olókun ṣe máa dábìrà nínú ayé ẹ̀. So kò jẹ́ bí ó ṣe jẹ́. Gbogbo yín pátápátá mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ ṣé ẹ kú ìfẹ́. Sister Ayaba Oladapo ẹ ti pẹ́ dé, you go and rewatch it. Ẹ bá mi share life yìí, ẹ bá mi share. Mo fẹ́ mọ̀ bóyá ẹ ti ẹ nífẹ̀ẹ́ mi. Ẹ bá mi share. Ẹ má fẹnu love mi o. Ẹ má fẹnu sọ fún mi pé thank you o. Ẹ bá mi share. Let it go far. Let people learn. Let them watch this and see pé nǹkan míì tún wà táwọn tún lè pick níbẹ̀. Tọ́lání Bọ́lájí, thank you very much. Sister Adenike, very educative. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ bá mi share. Ẹ bá mi share. Búkì Ẹwà, I see you. Kọ́ni Adédàmọ́lá Samuel, mo rí yín. Ọláìdé Jimoh, ẹ ṣé. Sister mi Princess Oríire Adéfúnkẹ́ Ògúndípẹ̀, mo dúpẹ́ púpọ̀. Ẹ ṣeun. Ẹ kú ìfẹ́. Tèmítáyọ̀ Salami, Esther, I see you. Thank you very much. Thank you very much. Ẹ ṣé. Latifat Yekini, ọ̀rẹ́ mi, thank you. Ọlátóyẹmí Àjọkẹ́, thank you. Abíọ́lá, mo dúpẹ́ púpọ̀. Onopite, thank you very much. Dime, mo dúpẹ́. Ẹ̀yin tèmi látàyè long ago ni Dime yìí o, látàyè long ago. So I had a dream where my elder stepbrother told me my daughter is not my mom. When I woke up, I spoke with the priest and was told the dream means some other thing and not today to but to glory, I think I have to call her. Adia Imobong, thank you very much, ma. Thank you for watching. Ọlájùmọ̀kẹ́ Àjàyí, mo dúpẹ́, ẹ ṣeun púpọ̀ ma. Ọpẹ́yẹmí Adéòtí, gbogbo yín pátápátá ni mo kí. Mo dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tí ẹ ní sí mi. Elédùmarè ò ní paná ìfẹ́ náà, ọkàn gbogbo wa máa balẹ̀. Àríbá ti ṣe àrọ́nà gbígbà, oorun ayọ̀ la máa sùn. Nítojú oorun dójú kú, ipa yóò ní ká wa. Wọ́n wá nítorí èmi àti yín. Wọn ò ní lọ jí ara ilé kejì. Femlad love, àmì àṣẹ. My sister, you shared it. Thank you very much. I appreciate. Thank you. Àmì àṣẹ mo ṣe àmì àṣẹ o. Ẹ ṣé Femlad love. Ẹ̀yin tèmi látàyè tipẹ́tipẹ́ náà ni mo rántí yín dáadáa o. Elédùmarè ò ní padà lẹ́yìn èmi àti yín. Ayé wa ò ní bàjẹ́, ọkàn wa máa balẹ̀. Ó tún dìgbà kan náà tó bá di ọjọ́ mi ọjọ́ ire. Ẹ tún máa bá mi pàdé. Lẹ́ẹ̀kan sí ẹ má gbàgbé orúkọ mi ni Yèyé Ajéṣìkẹ́mi Olókun Ọmọlára Ọlátúnjí. Ire o.